ifunni ma gege be ti ma sugba ima ti e lo da awon ni ma won ni tira lowo ten le fi fafiraku ten fi le so osan duru ten le so eyan dobo won ni ete ni e lo dada en to ba gboju ma alawaye ma poni oro ka koko ni beyun ni ma o omo iwadi derese in gbeje baba re to ti ku ti ori mamu je ni to ntele pe mo si ma pa alaafin ni gbogbo olu yato alaafin ni mu mam loyo ni o koja tori ohun lo kokoko ma le oyo ta wa isoyo gbo isoyo ile o gbogbo awon baba to bi mi lawon alaafin to bi mi mo le so tan lokokan lokokan iye odun ti en lo ibi awon ti wa odun ti en lo lori oye ibi ti baba ati e ti fe ye mo mo n to sele pelu baba ati e ti e fi ko po hun ko loyun sugbon agbalagba gebe ti so n to baba ninu emi ora sinu e ti o fi gbo bala ko gboro so ite ba ko boba nu ti en ko sori e yo fi nu yo si gbe lorun be te pe ngba to ba je lorun pe ko ni so jade baba belo ajani era ti pe bi la gbe soro yin ma pa re o lo be ba le ba ji mo bi soro e so fun mi mi pa jo to ma so fun bi a ti lo buru to yen ma ma so to do fun okowo je okowo mi eni o ba wa njoba ma nkowo je na ni ya fa wo danu akala ko ti eje lado ja ko ti eje eni ti o yan bodu ti o yan pastata ti o yan iro lomeka estunt koran lo maka estunt le ledi bo fun eni o si da maka le yan awo lowo ke se muslimi lo koko da welfare prisons welfare board le o ma pe soko to so di ijoba o to wo ba toju muslimi ko de ma sara siri sugbon fun awon muslimi ni anfani o lo koko regulate to be pe ti en ba fe lo maka ko ni ma rare ki mo won ni le ijoba western regional house ibi to ma de si o lo koko da traffic ble lo koko se agent general united kingdom gbogbo omo western region ti ba nlo lo oba won ni bi ti en ma de si won wa kun ase dada si won ngba ijoba fo bayi ti o si bi ni ta ni en toju lo oba mo ijoba o le toju en kan kan mo lo oba sibẹsibẹ àwọn mùsùlùmí ní ìbàdàn ní ọyọ wọ ọdìbò fáwọrọ torí náà tẹ rí ń tẹ ẹsẹ fún wa lẹni pẹlú ògùn ọlọrun àmọ lóore oore ọlá ọlà yóò máa bá yín àárọ ọyọ gbọn o wọn gbọn o kì í gbé ìrántí ẹ ń lọ o nígbà tí aláàfin ládìgbò yìí wà ẹnìkan ń jẹ kásùmù ara àlọra olóhùn ni àrẹmọ olódùmarè wọn sì ṣẹlẹ wá sígboro ọyọ yóò sì mọ bọlá àfíríkà kì í yọmọ bí ládìgbò mi. ìgbà tí gbà yí padà àwọn náà ni ẹ tún tẹ̀lé wá lójúde àrẹmọ bí tá a dúró sí yìí ilé àrẹmọ ni ojúde ibẹ̀ ló àlẹ́gbà kínní níbẹ̀ ní gbẹ́ńkó gbẹ ẹni ìgbẹ́ ẹran jẹ. ẹnìkan dúró ní olórí ọ̀tẹ̀ lòun ó sọ mọ́sálásí jimọ̀ bí pé òun làwọn lọ lọ́tẹ̀ àwọn sọ̀tẹ̀ àrẹ̀mọ adébáyọ̀ à ń mojẹ́ à ń sọ̀tẹ̀ bíbá ẹ̀ bá alájà lé rẹ̀ à ń mojẹ́ àwọn ilé kúrò lé níta gbangba àdúgbò wọn ní agbé sálàdà wọn á pé yẹlẹyẹlẹyẹlẹ ajá jẹ ẹlẹ́dẹ̀ jẹ wọn jẹ torí tẹ gbogbo ọjọ́ bíi má. Ale ẹja ẹlẹdẹ lọ jẹ kò lísàárẹ.
tori e ni o je ki awa mi kan aro yo ri eni tin ta banki ilu o won si da pon ri sugba ti kan ba yi bire ri ni se won akorin ai tafiki baba mu idi mo oni oro nbe asiko si odun apojo ti lo mo dupe idoti tese tafiko mo pa yan wo eyin emi atare la mo be ti duko yi inu me dupe fi pamo emi na si be fi pamo nbo tu ya tawon yo to pelu awon ti o je pe o ye ki won ma dunnu pe ikanu awon amu won tun an fo si pe pa an fe yo o fun lowo o fun ni nkan awon tun an gbe we ki lale loru won wa dodo governor gbo ni a eyin ke fi leun lowo e le so pe yo e lo balafin are na so be fun won ni dodo mi won be loyo nisin o ṣùgbọ́n ẹnì kan ò lè ṣe ibi síbi tí ẹ̀sìn islam bá wà kó lóun fẹ́ gorí mbẹ́ ọlọ́run ní kẹ èyí tí mo sọ fún ló sọ yẹn nígbà tí wàhálà wa pọ̀ tó di ọdún méjì mo ní wa o a lè mọ bí ó jọ sí òyìn lè mọlẹ̀ tó lè mọ́la o a lè sọ pé yóò yá kó pẹ́ a lè sọ pé yóò pẹ́ kó yá na n tó máa ṣe nísìnyí wá ṣe ètò tẹ pé islam tó gbé ẹ dé kò tó dé àti mọ ní tí mo fẹ kó o ṣe lọ dálé ẹkọ lẹ tẹnìkan ò tí ì ṣerú ẹ mọ ní gbogbo àwọn tó ti lọ tiẹntiẹntiẹn mójútó ẹkìnní mẹka má tọrọ jẹ lọ wá tọrọ kọbọ máa filẹ máa rántí ẹyìn ọlá ló rántí agbára ìmọ̀ òye tó ní tó fi tó kó wá yọlẹ̀ nípa ti abdulhakeem mo dúpẹ́ tẹ bára ọ̀yọ́ sọ èmi ká mọ̀ yín o fún yíyan rẹ o ọlọ́run ni o alágbára wọn èèyàn ní bẹ́ọ̀lẹ̀ ọmọ tẹ bá já lágbára tó dó nílàkàyẹ lójú ayé ẹ̀tọ́ mọ̀ ẹ̀ bá wá da tó wúlò kó mọ ẹbọ náà dúpẹ mo dúpẹ lọdọ ọlọrun mo dúpẹ lọdọ yín mo dúpẹ lọdọ àwọn ọyọ méjì torí gbà kan fẹ mú abdulhakeem kó lọ sálága mo ta kò rí seventeen alága láti yẹn lọyọ yìí kò sótẹyìn nínú wọn tábà ti yẹ wọn tán ọdún kan ọdún kejì wọn ti bẹrẹ wàhálà wọn mọ gàpá báyìí máa sì fọwọ́ lẹ́rọ báyìí seventeen lálága ta ti yẹn kò wá sí kanú àwọn sẹmítì yẹn wọn ò máa rò ètò mọlẹ ò ta ètò kọlé epo tọkọ mọsálásí bẹ ọtàlẹ epo èyàn á máa ta mọsálásí ṣe é pé kéèyàn kọ mọsálásí kọ wá ta kó ló ń fẹ wúwọ jẹ mọ́sálásí ní gbẹ̀yìn gbogbo àwa mùsùlùmí tó pé ibẹ̀ ni wọ́n ó pe imam tí ó kiri sí wàhálà gbogbo alágbára ayé ẹ̀wọ̀n dà gbọ́dọ̀ wà àwa mọ ọlọ́run a sì gbà pé alẹ́ ni tá a jábọ̀ fún abdulhakeem tẹ sọ yìí kò dá sí o àti rẹ́mú gángan a fún un ní blueprint tí ó tẹ̀lé pé tó bá fẹ́ ṣiṣẹ́ jódé àmì wọ́n ní àwọn alága míì wọ́n ní wọn ò lè ṣe bí àti wọn ò lè ṣe bẹ́ẹ̀ ta ni ẹni tí ó mọ̀ fún ọní mọ̀ràn ta bá fẹ́ fẹ́ gbọ́ kan afẹ́ bá jimẹ́bìjà afẹ́ bá kìnnìjà ààrẹ ní ẹ mọ̀ṣẹ́ bẹ́ẹ̀ bàbá o kábíyèsí mọ̀ṣẹ́ bẹ́ẹ̀ o yẹn bẹ́ẹ̀ lójú kan náà dúró gómìnà tí ò bá ṣe dáadáa ká pé wọlé ká bá sọ̀rọ̀ àwọn ò gbọ́dọ̀ bà wọ́n jẹ́ ń ta o ní ò jẹ́ kí n pẹ̀lú àwọn tí ń bá ajímọ̀bí ìjà tí sọ pé kò sí bá ẹni tẹ́yìn mí ìkìlẹ̀ mọ̀ tí ó ṣe ààrẹ rẹ̀ agbára tí adédìbò yìí nìyí o
je ka mo na ta fi ni agbara iku ka lo ba won joba won babo ni e bi o ba sade di gbimo o ilu oni eto mo ni bo re o fiye ko se nikan te nikan ma beru ngba ti ade gbugu are so gbe nisi mo ri nisi ta la re ni pe mbada ma are kaka ku bi o ti ku o da to yen o ni patoko are wa ku tan awon ba wa se hilo hilo kafiri mi se raye tin ba so fa re pe a n bo wa si bade oto ni bi ta n lo te pe wa si o pe ogoji oba ni mo n ko bo ani ko so ala oni o tun ma wa serve awon oba inu ile re oba lo n kaluku inu ile re ko wa ni joko sori aga nle re ile elelegbe mi ni o ti joko si ni o ti ma se pe bayi mo ki ma mo ki bayi Katori bo bi aguna Katori bi aye se kola o di gbere o di sese ni mo fi pa won oba e wa ogun bana e ba gba wo loda re e be ba da sele loda re o fe ni ba ni kini o ko le ku fe nikan won ododo won dele e mo o ko ma re ko lo se primary ni lu bade ko mo wole primary ke di bogan ta ba ni ka se pe ah nbo ni e dawojo primary kinu be yen kan ba fa won delegate an ti o dibo fun yen ti ba fun ni 44000 o ye ki o kan ma fun eni to jo ma re ni 10000 to ro se le ni awo yo mo re o bi enu wa eni to lo ba fe ya ni didi ni abi to ti ya didi ni ina ni o jade ko takota laafin eni ti e fe ba be baje ke wa se be eni akon lewe ta gbe bi ta gbo be fun ti o gba mo ko mo ti en pe ticket ko riri ko mo oko kan ko mo unit ti dibo ni atiba elo ni voting unit ti wa lati ba ko mode ko yo mo ti west yo mo ti east ti o mo ta fi jo tori na adupe ati baba wa Muhyiddin Bello ati imam agbala tofa omo yi o tun dodo yi ete ma n ba wa so lasi ri ta ba pade e wa so fun so yi ite e ma n ba wa so ta ba wa nle are baye ti ri ipada si aye nti en pe laye ti en pe leyan e ki ti ju o lati bari so a wa wa sodo yin yo wa so fa yo wa sodo yin e wa so fun eyin oyo ai wa ye o ka ma larun kan la o ina jijo lo n da seyin la ija gboro larun ibadan masumato ni teko karo ni loye n tofa njo ti dofa le won se ni oro oye o tun wa nbe ni ofa wa nbe ni si en to lowo to ni ga to ni ti toju na n to fe yo bifo fasiri nu togun togun ni tọmọ jogi orelogun mọ̀sọ́ ipa n lé ni wa àjẹsà kátàkárà ká jèrè ká fẹ́ gbọ́ tọwọ́ ẹni ní tìjẹ̀bú àgbà húṣá àgbọ́ lọrin àgbọ́ ìmìsí ọlọ́jọ́ òkè ẹnìkan ò lè gbọ́ tárọ̀ ọ̀yọ́ wí o. Tẹ bá bi arọ ọyọ ẹdákun ẹdá dúdúró àtòrí yín pé òde báyìí àwa gbọ́rọ̀ àwọn àfààní kì í ṣe èrò ọ̀lùkà ń jó nísìnyí. Tẹ bá bi arọ ọyọ pé ṣe ẹ gbọ́ nta wíwọ́ láwọn gbọ́ tó bá dọ̀la pé iṣẹ́ wíwọ́ bẹ́ẹ̀ ní ká gbọ́ ni a sì ti gbọ́ ṣe àmọ́páfìsì tẹ bá gbà pé ṣe ẹ gbà án láwọn gbà
Kita ya maula ya rabbal khalaiki tabarakita ya maula ya rabbal khalaiki e pariwo olohun lekan na tabarakita ya maula na e to pariwo ejile o mi rabbi lakaliula ba wo waju to weyin to wa re nikan to ti won le nawo si pe nlo da ojo olohun lo pariwo olohun na tabarakita ya maulana rabbi lakaliula tabarakita ya maula ya rabbal khalaq